yìí ṣó rí norí mi pé mo jókòó síbi ìbàyẹn ni ó dẹ̀ ń gbálẹ̀ sí mi lára. ẹ gbádùn ìyálé mi ó dẹ̀ porí yín ti yí. Mo sì wá rí pé o ti ya wèrè because tó bá ya wèrè ò ní máa gbálẹ̀ sí mi lára ń bí ìbàyẹn. ọkọ mi dẹ̀ mọ̀ mi o ó mọ̀ mi kó tó fẹ́ pé wèrè ni mi o ìyálé mi tí mo bá mu yín màá fi ayé yín màá fi dára tó wù mí. Àwọn ohun ni wàá náà. abẹ́ ìyá wèrè ni ìyálé mi. wọ́n wá mọ̀ pé kí ni kò sílẹ̀ máa ń nà yín. kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ìyá má pa mí. Kí n wà níbi iṣẹ́ kọ́múlọ́ọ̀nì fọkànbalẹ̀. Ìjà ló ní ìjà lọ́la. ẹ wo bá mi bó ṣe nà mí ẹ wo bó ṣe nà mí. Mo kú ọ̀lẹ́ ló máa láṣẹ jù. ṣé bẹ́ẹ̀ yẹn fẹ́ wèrè wálé. wọ́n ti fẹ́ lé mi padà tààrà mo sá lọ nígbà tí a bá dé pé ní sọ̀rọ̀. ẹ ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ará àdúgbò ẹ̀ kí wọ́n gbádùn. O complain every day. Ọ̀ya inú ilé. wàhálà. Ìdùnnú àṣàánú mi. Ṣé ìyẹn níyàwó méjì mo níyàwó méjì? Ṣé tèmi làkọ́kọ́ ni? níbí bẹ́ẹ̀ ni wò wà ń tẹ̀. Mọ́mí ẹ̀yin náà mo dúró fún sálẹ̀ mi fẹ́ máa ń sọ lójú ìyá akin lókè ìjẹ́ tó wá dúró báyìí. kí ló dé. ṣe bẹ́ẹ̀ ni ìyáálé bí akin ṣe máa ń bá yín sọ̀rọ̀ yẹn mi láìkẹ́ ó dẹ̀ máa bá yín sọ̀rọ̀ yẹn nìyàwó mi ò láìkẹ́. ọkọ mi gbogbo yóò ní mí ní kò ní ìtumọ̀ sùúrù la máa ní o gbogbo nǹkan tó ń sọ yóò kò ní ìtumọ̀ ọkọ mi. ẹ̀dẹ̀ mọ́rú ọmọ tẹ́ bí o kò ju tí mo lè gbá mú tí ń kàn gbogbo rẹ̀ lẹ́wọ̀n pé ń gbádùn ara. má ṣe yẹn o má ṣe yẹn ọkọ mi o ọmọ pé tọ́wọ́ yóò bá tí ì tó kú dà èèyàn kì í béèrè kú tó pa bàbá ẹ̀ dẹ́n sọ̀rọ̀ ẹ̀ o ìyàwó bàbá ẹni iye yẹn náà ló ń ṣe o ní sùúrù ọkọ mi o ṣùgbọ́n o ní sùúrù o tètè bá pọ́n mi tí mo ní kó o pọ́n ká lè ṣe kọ́ta máa ṣe má pẹ́ o. pé nítorí pé ìyá Jídé kú báyìí sí ilé kẹrin náà tó bá fẹ́ tẹ̀ gbogbo ilé tẹ̀ ṣe ti ń pọ̀ jù ẹ̀yin gbọ́dọ̀ tẹ́tí máa pẹ̀sùn sí ìyàwó yín kẹ́ máa bá sọ̀rọ̀ ilé tó ń ṣe ti ń pọ̀ jù. Báwo ni ìṣe ní o? Ṣé mo tún lè fojú kan ìyá Jídé mọ́ ni? Lóòótọ́ ni mo mọ̀ pé kò ṣeé ṣe bí kò fojú kan ara yín mọ́ àmọ́ síbẹ̀síbẹ̀ náà wọ́n bá ní Jídé ẹ má jẹ́ kí lè tó ṣẹlẹ̀ yìí ẹ má yẹ kó fi àfẹ́tì yín ṣe ni kẹ́ ẹ túraká. Bẹ̀rù sókè ayé ìlú. Bẹ̀rù sókè. Níjọ́ àbájí lọ́lẹ̀ mi ti padà sí bí wá. Obìnrin sí mi. Ibi dúrọ́pù tẹ́lẹ̀ ni mo ṣe tẹ́lẹ̀ mo gbà pé. Mami Jídé kó sọ̀kọ̀ kú. Mami Jídé kú. Sori níbi tó wà nílé tó wà wà àwọ̀ ò dárò rárá mọ́ o. Àti bí ọ̀sẹ̀ kan òun la ti sin ìyá Jídé báyìí kò sẹ́ni kankan nínú ilé ìmọ̀ tó tún bá wọn sunkún so máa gbọ́ ẹkún débẹ̀ rárá. Wọ́n pa ẹ̀ ń gbé. Ẹ̀yẹ́ jẹ́ wọ́n tó sunkún tí. Ẹ̀yẹ́ wọ́n tó sunkún tí lẹ́gbẹ̀ẹ́ pé ẹ bá rí wọ́n sẹ́fẹ̀ yà Jídé. Bí ìyá Jídé tó yẹ sọ yà Jídé. Bí wọ́n gun yà gbọ́ bí wọ́n rún yà rún wọn. Lẹ́gbẹ̀ẹ́ àwẹ̀tẹ́kùn rẹ̀ kó sọ àwẹ̀tẹ́kùn ti gbé yìí. Láti àlọ́ tí mo gbọ́dọ̀ rí lẹ́sọ̀ wípé o lẹ́bàá mú wọn ẹ̀fọ́ ìwọ̀n sọ̀kan wọ́n ti padà kú o. àwọn gbàjọ ṣé tàbá wá ń jà ṣe bí ká kú ni. À ń fẹ̀tù sí wọn lórí. Ìwọ tó sunkún. Ẹ̀pẹ̀lẹ́ tẹ́ kò tó ya ìkàlàkẹ́lẹ́ tẹ́ pa sí wọn lórí. Làkàlẹ́ àdìkìlá pé ṣé ibi bá gbé pọ́ọ̀dù fún yín. Ẹ tẹ́lẹ̀ wọ́n mi Jídé lọ. Ẹ wo sẹ́yìn tó bá ti dọ́là. Mo padà wọ̀ mo promise wọ́n mi Jídé pé ìmọ̀ àwọn ará bẹ́ẹ̀ àti wíkì bọ̀ pé mo gbọ́dọ̀ tí ni wò ní jẹ́. Ìjọba ilé padà jẹ́ bàbá yìí gbé wa o. Mo fẹ́ wá lọ́nà kó dàbí. Ẹ bá ti Jídé o. Ẹ̀gbọ́n mi ṣe é gbó tọrọ nítorí pé ẹ jókòó sí ibà òun ni gbogbo rádaràda eléyìí òun ló fi ń ṣẹlẹ̀ sínú ẹ̀ màá fẹ́ jẹ́ láti èdè lọ́ba ẹ̀ màá fẹ́ kẹ́ jókòó sínú pálọ̀ yín ẹ̀ ní àfojú yín máa rí nǹkan tó yẹ kẹ́ rí. Ìyá Akin. ẹ ṣe o.
tí ẹ fẹ́ fún mi mọ́ náà. 3,000 tí mo fẹ́ pé kò fi dáná kọ́. Owó tẹ ní kí n fi dáná lóko break time àwọn ọmọ yín. Okay, sorry. Ẹ ṣé. Okay, ó dàbọ̀. Okay, ó dáadáa bá dé o, ó dàbọ̀. Ẹ bá mi ra nǹkan bọ̀. Akin. Yes, mommy. Báwo ni? Ọmọ mi. Keep it. Thank you, that's why I love you. Okay, love you too. Lọ́pọ̀ bọ́dé ọ̀rọ̀ fún mi. Bọ̀dá Jídé. Jídé, ó ti prepare. Ó yẹ wàtàbù ẹ̀gbà ẹ̀ pé. So good time. Mọ̀tò owó ìkéré. Òkèèrè kí wá ní kí n ṣe? Because tí dáàdì yẹn drop ni mo fún yín. So ti yẹ. Nígbà mi láì fi máa fún wa ní 100 naira kéré fún wàtàbù ẹ̀. Kẹjọ 100 naira ó kéré. Ẹ ti máa lọ sí school, ẹ ti máa lọ sí school wọn ní jù bẹ́ẹ̀. Okay, ọmọ mi, ó dàbọ̀. Mo ní kò ṣe fún mi, Jídé ṣo ti ṣe fún mi. mi tí ṣe tán màá ṣe òkú tẹ̀ láti skúl. Ṣé orí ẹ ti dàrú ni? Òun sọ fún mi pé wàá parí ẹ̀ tó bá dé lọ́sàn-án. So èmi lọ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Gbogbo ìbàjẹ́ òṣì tó kún ara ẹ̀ tó ń ṣe nígbà tí yẹ wà láyé tó rò pé o lè ṣe fún èmi. Gbogbo tàtú òṣì àwẹ̀lẹ̀kẹ̀ òfò lọ́wọ́ ẹ̀. Bàbá wíjà ìwà máa gbómi lẹ́nu so ó ti lọ join bá gàgàbí. Ok, ó yá wọlé lọ kó lọ ṣe fún mi. Bóyá kí akíntẹ̀lé nígbà ẹ̀ sórí ló máa lè ní ọba gbogbo ìyàwó bá fà. Ok, ó rí Akin. Wọ́n jẹ́ ìyẹn ó sì gbá bọ́ọ̀ sùn láàyè. Ẹjọ́ gbá bọ̀. Ṣé kìí ṣe pórí ẹ̀ ti dàrú? Jídé, ó yá wọlé lọ fún mi kó lọ ṣe. Kí n tó gbá ojú ẹ̀ idiot. Olóṣì ọ̀mù orí rádaràda. Abó máa rí. Bẹ́ẹ̀ jẹ́ ní tètè máa lọ sí ìsìn ọkọ mi. Ok, mama, get out. Ok, ọkọ mi. Fojú sí ìwé ẹ o, ó dàbọ̀. Èmi ni mo bẹ́ sọ̀rọ̀ tó ń gbó mi lẹ́nu. Àyà má kú ẹ o. Ó jẹ́ mọ̀ pé mo ní fìtínà. Fìtínà tí mo fìtínà yẹ tó fi gbọ̀nà ọ̀run lọ. Èmi kọ́ mo pa o. Fúnra ẹ̀ ló gbọ̀nà ọ̀run lọ. Màá wá fìtínà wọ náà. Jídé, wà á gbádùn mi nínú ilé yìí. Èmi àti ẹ àṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀. Èmi. Ṣáwa ó. Ọ̀yọ́ ṣe ń ṣe. Èyí ò ní bọ́ ọ̀nà mi. Ṣé mo ṣe Ẹ káàsùn. Adégbà góòdì. Kí ló dé? Oru máa mú yín. Orúgbó. Kóró mọ̀ bá mú wa la fi wá síta. Oru òun yín báyìí. Kí ló ń ṣe yín báyìí náà? Ẹ wọ bàtà ẹ̀ ṣe ọkọ̀ ẹ̀ ṣáà ń pariwo náà ní ẹ sọ̀rọ̀ náà. Ẹ ṣe ọ̀rọ̀ mi ò wọ́ bàtà rí. Ọ̀rọ̀ mi wọ́ bàtà rí. Ó bẹ̀rẹ̀ ṣe kú lélẹ̀ torí ọ̀rọ̀. Kí ló pa ẹ lójú yín rí? Ọlọ́run ò ní jẹ́ àwọn òrùlé. Ṣé yín? Ẹ̀rí kí tẹ́lá tẹ orí mọ́. Sọ bẹ́ẹ̀. Ogun àyà. Ẹ̀wọ̀ ẹ jẹ́ kí n sọ bí sèse lọ. Sọ ń tó sọ. Àjọ ọmọ tó ṣẹlẹ̀. Báwo jọ lẹ̀? Mi tẹ̀ wá ní chẹ́ńjì mi. Ẹ̀wọ̀ ẹ mọ̀dá tí yẹn orówó kọ́ nílé ìjà rẹ̀. Kò tiẹ̀ yẹ mí. Mo sáájú kò lẹ́jẹ̀ mi báyìí. Mo sì ń jẹun. Mo gbé síbí kìíní ẹnu. Mo gbé pọ́ọ̀pù pé kí n mú mi. Ẹ̀wọ̀ àwọn èkó tó yìí. Àwọn ọ̀tá ni. Sọ fẹ́ máa sọ fún mi fún àbí mi. Ebe mu kóńdò. Sẹ́wọ́n bí kóńdò sí máa ń gbá sọ́ọ̀tì ẹgbẹ́ wa láyé. Mo kàn gbọ́ gbáà. Ìgbà tí èsè pé ìyá fi wúre ju mi, ọkọ̀ mi ó ké báyẹn ni. Àfi bí ìgbà tí bá ń jà. Ìgbà wo ìpẹ́? Ìkọ̀rọ̀ olùbọ̀ ni. Ìkọ̀rọ̀ olùbọ̀ ni. Àbí bí sọ́ọ̀tì ìkọ̀rọ̀ olùbọ̀ ni. Mo kàn gbọ́ gbọ́ọ̀. Mo kọ̀ wò báyìí. Mo kọ̀ wò báyìí. Ara mi gbé ìtọ́sẹ́ndì mi ẹ kó gbà mí. Àṣẹ̀mọ́, kí ló ṣẹlẹ̀? Nítorí bá ṣẹlẹ̀ ní kó já gbọ́. Ìtọ́sẹ́lẹ̀ ní pé the Bible was coming.
ilé ayé ilé asán òmúlẹ̀ mọ́fọ́ Jídé ọmọ tí mo kórìíra jù láyé àṣé òun nigi lẹ́yìn ọgbà fún ọmọ mi bẹ́ẹ̀mi náà ṣèṣe mọ̀ pé ọmọ mi Akin ò mọ̀nà fò rárá bó ti wulẹ̀ kó mọ̀ Jídé ló máa ń máa mímú fún mi nípa ìbìkítà ara mi nípa ìmọ̀yàn ìkórìíra tí mo ní sí Jídé mo sì fi gba ìlú ọmọ mi lójijì. Aláìmọ̀kan fi ń ṣe rẹ̀ ló pọ̀.